Òkìkí mo ti ń dájẹ́ ó tó jọ mẹ́ta omi oríru Nàìjíríà irí. Torí pọ́lọ́hun kẹwàá púpọ̀ púpọ̀ lórílẹ̀-èdè wa. Àríkọ́ṣe rere ló yẹ ká jẹ́ o láfíríkà níbí. Àmọ̀ kàkà kí Nàìjà odùn kíkan ló ń kan. Àwọn olówó ló ń lówó sí i, àwọn tálíkà wọn ń tòṣì sí ni. Tabájí láàárọ̀ tà ń lọ síbi iṣẹ́ o. Tẹbára wọn tán múra tí wọ́n wọ suit, ẹ máa rò pé bí iṣẹ́ náà ń lọ. Fáin bára lọ̀mọ́ lúwà bí wọ́n ń ṣe kiri. Ọlọ́run bá ọ, Ọlọ́run, Ọlọ́run, má fẹsẹ̀ Nàìjíríà yìí fi dá wa lẹ́jọ́ o. Torí tọ́lọ́run bá fẹsẹ̀ Nàìjíríà yìí tó bá fi dá wa lẹ́jọ́, ọ̀pọ̀ èèyàn ni yóò ṣòfò ní Nàìjíríà. Torí pé mi ò rírú Nàìjíríà yìí o. Èmi ò mọ rí mi ò rírú Nàìjíríà rí o. Ìlú tẹ́lẹ́ṣẹ̀ gbé tí ń gbádùn táwọn olódodo ń sọ́fà o. Bẹ́ẹ̀yàn méjì bá jà tọ́lọ́lé ẹjọ́. Ṣẹ́rẹ́ ni tó jẹ̀bi tó jẹ́ ẹlẹ́ṣẹ̀ o. Bí ẹ bá ti lálágbára lẹ́yìn tó lówó lọ́wọ́, adájọ́ Nàìjà ò fi ìsìlẹ̀ kó máa lọ ni. Ṣẹwárẹ́ ni tó jàre bí ẹ bá lọ jẹ́ mẹ̀kúnnú o. Tí ò bá ṣọ́ra ẹ àtìmọ́lé ló ní ìtọ̀hún máa kú sí. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà yìí, ẹ bẹ̀rọ Ọlọ́run. Adájọ́ Nàìjíríà yìí, ẹ bẹ̀rọ Ọlọ́run o. Gbogbo gómìnà tó ń bẹ ní Nàìjíríà, ẹ bẹ̀rọ Ọlọ́run. Ẹ̀yin alágbára ní Nàìjíríà yìí, ẹ bẹ̀rọ Ọlọ́run o. Olórí Nàìjíríà, President, bẹ̀rọ Ọlọ́run ọba. Mo fẹ́ kẹ́ ẹ máa rántí páwọn kan ti ṣolórí Nàìjíríà rí. Tí wọ́n ń bẹ láyé gẹ́gẹ́ bí aláìsí. Òkìkí kìí ṣe wí pé mo fi yọ wọ́n. Iṣẹ́ tí là fi ṣe fúnra wa. Òkìkí wọn lówó lọ́wọ́, owó ọ̀hún wúlò. Gbogbo ọlá tí wọ́n ní, ọlá ọ̀hún wúlò fún wọn. Bó ti ṣe yé mi, ó yẹ kó lè yé yín. Wípé ẹ̀sán Ọlọ́run ló ké lórí wọn. Tòrá Ọlọ́run bímọ ṣùgbọ́n ó bẹ̀sán. Ọlọ́run bímọ ṣùgbọ́n ó bẹ̀sán. Ẹ̀sán àkè lórí gbogbo àwọn àṣebàjẹ́. Ẹ̀sán màmá ké o lórí àwọn tó fìyà jẹ mẹ́kúnnù o. Tí ń bá ronú ọ̀rọ̀ Nàìjíríà yìí, òmìnú akán mi, ẹ̀rù àbá mi jẹ́jẹ́ òkìkí ọlá. Torí àwọn tó ń bọ̀ lẹ́yìn òkìkí. Ọjọ́ ọ̀la Nàìjà báwo ló ṣe fẹ́ rí o. Ẹ sọ fún mi ní Nàìjíríà níbí. Gbogbo àwọn ọmọbìnrin Nàìjà pátápátá o. Wọ́n ti dolóṣó tán abẹ́ òró ojú wáyé. Ẹ̀yin olóṣèlú Nàìjà, ẹ bẹ̀rọ Ọlọ́run. Tọ́rọ́ mọ́ kàwé kò rí ibi ìgbà ni. Ọmọ kàwé o kàwé kò rí ibi ìgbà ni. Ó sọ wọ́n dìdàkúdà sí ìgboro. Ẹ̀yin olóṣèlú Nàìjíríà, ẹ bẹ̀rọ Ọlọ́run. Ẹ̀rín tí ọjọ́ ta máa sùn táà nìjí. Ó mọ́ ṣe àwọn ọmọ wa tí wọ́n ń travel kúrò ní Nàìjíríà lọ sí other country. Ẹ wo bọ́ ṣe ń pa ọmọ Nàìjíríà nípa kópa àwọn pawó bí ẹran. Ẹ lọ sí Libya kẹlọ́wọ́. Bọ́dẹ̀dẹ̀ òdùn bí ìgbẹ́ nílùú rí, kò sọ́mọ tálíkà tí ó ròde ẹmu.
o tun mo si wipe ti Nigeria ba da ko si nkan ton fe wa travel kini won wa lo si other country meanwhile orile de wa yi olohun ke waju opolopo country to wa ni to wa laye yi lo eyin oloselu Nigeria e beru olohun selfishness le fi ba Nigeria je ya je mekunu o ibi pa mekunu awon omo ko won kawe won graduate won rise opolopo won wa di kini won di yahoo si gboro olohun abiyin o nte ba so opolopo omo Nigeria da olohun abiyin eyin oloselu Nigeria eyin alagbara e beru olohun eran ti ojo te ma sun te ni chimo omo wa fasiko dupe lo gbugbo in fans mi te ba mi share awon video ti mo nse lori Facebook lori Twitter Instagram te ba mi share lori gbugbo social media patapata mo dupe lowo yin olohun ba mi dupe e ma ba mi share e ma ba mi like siwaju si e se gan ti o ba seyin ko so kiki bright eyin le nje kiki bright asoju yin ni mo je eyin egbon mi eyin aburo mi eyin ore mi eyin baba mi eyin iya mi mo dupe e mo n gba orisirisi pe opolopo eyan lo n pe mi opolopo eyan lo n text message won sadura fun mi mo dupe lowo gbogbo yin olohun ani fe teyin na